ọlọ́run ló yàn mí iṣẹ́ àwòṣí fìlà mọ̀ iná òjò orin ló fẹ́ rọ̀ ọlọ́gbọ́n ló lè sú káforin ṣe kìlọ̀ kẹ́lẹ́gàn yípadà kúrò ní ibi ìṣìná kọ́lá rọ̀ṣúlù láì oníṣẹ́ ńlá sọ pé ó ní àlè àṣàdùn àwọn àpẹ̀gàn yẹn takulu lé àṣà náà tì tàmọ́ takulu lọ́rọ̀ ilé àtọ́bí oníṣẹ́rẹ́ ẹ̀gàn pípa wẹ́rẹ́wẹ́rẹ́ ló ń jẹ iṣẹ́ eré ẹ̀dá bíná ṣe ń jẹ́gi sóríwọ́ tó ń pẹ̀gàn kò yẹ òbínú rárá. ó ti jáde wìtìwìtì ló ń tà marketed and distributed by Ajikiolu Music and Films first floor Green Complex Òkè Ṣokore ní àórí omi Ṣokore roundabout telephone 08032233433. ó ti jáde ẹ̀ tètè lọ́ra tiyín ẹ̀ tún lè rí wò lórí YouTube ẹ̀ click sórí Ajikiolu TV kẹ́rìíran wò. ti kẹgbẹ́ lu àánú pọ́ńpẹ́ láyé ẹ̀dá dandan ní pọ́ńpẹ́gàn ẹ̀. Happiness lára wáyé àwáyé tó bá ń dára fún ọmọ èèyàn bínú. ẹni ńlá ló ṣe ńlá ọjọ́ lọ́jọ́ tó ló yà rẹ̀ mú bá ń gbóyè ọmọ ìyá ẹlẹ́bà aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Ajikiolu Music and Films ṣayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ ó lárinrin ọjọ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ la fi ṣe 3 days program ní gbogbo olókòlókò ọ̀tọ̀kùlù jàǹkànjàǹkàn ló péjú gbèsè síbẹ̀ Fadilatu Sheikh Buhari ọmọ Musa Ajikobi wà ló ṣe wá sí. ìwọ obìnrin lọ tẹríba fọ́kọ rẹ ntọ́ bá mọ̀ nípa ọkọ rẹ má yìí pọ̀ mọ́ kọ́mọ rẹ ó lè jẹ́ èèyàn. a tún gbọ́ wá sí ọ̀rọ̀ ọlọ́run lẹ́nu oníwàásí àgbáyé ni Fadilatu Sheikh Yakubu Salawudeen Mọ́lẹ́sìn àlẹ́ àkíkí àgbọ̀yé 1. obìnrin ibú tí èé gbọ́ràn sọ́kọ lẹ́nu obìnrin ibú tí ń jàǹbá àmọ́ náà kọ́ ẹ̀ obìnrin ibú tó yẹ pé ọkọ rẹ̀ nìkan ló fẹ́ kò fẹ́ bí obìnrin rẹ lèèyàn lè fẹ́ tí ó fi ṣe foundation ayé ẹ̀ táyé àfi balance wọn kì í rọjú fóbìnrin tí ò dáa torí pé tí wọn bá rọjú fẹ́ nǹkan mẹ́ta ni ó bàjẹ́ nú ayé ẹ̀ ìyẹn dáa ló jẹ́ kẹ́niyẹn náà dáa tí ìpìlẹ̀ bá ti bàjẹ́ ẹ tuntun ò ní dáa. ẹ tún wọ́n kan sí lẹ́nu Buhari ọmọ Musa. ìyẹ́ méjì ní bẹ fún gbogbo wa yìí o ò lè rí gíga o ò lè rí yìí o ò lè rápọ̀nlé o ò lè máa bọ̀ kílì ọmọ ọ̀rọ̀. bàbá ní sàdúà fún ìyá njọ́ náà ìyẹlẹ́bà mo tẹ́ o sì tẹ̀ ìyẹlẹ́bà òórì nǹkan ò sì ń pòórí ìyẹlẹ́bà ọmọ nǹkan ò sì ń pọ̀ mọ́ ìyẹlẹ́bà ọ jẹun ọmọ lójú ayé báyìí ó ì tún jẹ lẹ́yìn ń jẹ lẹ́yìn nísìnyí àbí ọjẹ lẹ́yìn. àṣìfẹ́ obìnrin làkọlé wá sí tó sọ kalẹ̀ lọ́jọ́ náà. a tún gbọ́ kan sí lẹ́nu Sheikh Yakubu Salawudeen Mọ́lẹ́sìn àlẹ́ àkíkí àgbọ̀yé 1. ọkọ ní tí ó bàjẹ́ nínú ayé ẹni tí ò bá róbìnrin fẹ́ láyé ẹ̀ ṣẹ́díńjọ́ tí àwọn tí wọ́n jọ bẹ̀rẹ̀ ìgbésí ayé tó bá débi tí wọ́n lọ tí wọ́n ń sinmi yóò sì wà lórí ìrìn àkọ́kọ́ nù ni. ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé ẹ̀yìn rẹ̀ ó bàjẹ́ torí gbogbo ọkùnrin tó bá ti fóbìnrin tí ò dáa obìnrin tí ò dáa yẹn ló máa bí ọmọ tó fẹ́ ṣẹ̀yìn rẹ̀ dèdí àwọ̀ bóun ṣe rí yẹn lọ́mọ tí ó bí ó ṣe rí. ó wá yá o ajíṣẹ́fì wà láwọn Adékúnlé bàbá oko agbára orin èdè bàbá èdè gbé sókè. tó fẹ́ lé ẹ bá sọ fún wọn wá sáré gan èrè lẹ́sẹ̀ wọn èrè. ẹ ò tí gbọ́ nǹkan kan tún gbà. ẹni bínú àlà ó tàn ra ìjẹ ni ó kò ní kàn òun ó kọ lọ́hùn ọ̀wọ́ àríbánijẹ́ ẹ̀kọ́ wa ò kú yẹ wọn rárá. ẹ wo ọdún sídìí àti fíìsìdì yìí kọjá fẹnuròyìn Oríyọmí ẹni tí ò ní ogún Sárídọ̀tù èrè Sàlátù àti Ṣẹ̀fíwàlà ó pàtó rẹpẹtẹ níbẹ̀. birthday Mr. Matt Faye Chief Aremu Bangboye Chairman Ajikiolu Music and Films pẹ̀lú remembrance àti wàásìtà pàkọ́lé ẹni àṣìfẹ́ obìnrin ó ti jáde wìtìwìtì ló ń tà marketed and distributed by Ajikiolu Music and Films first floor Green Complex Òkè Ṣokore ní àórí omi Ṣokore roundabout telephone 08032233433. ó ti jáde ẹ̀ tètè lọ́ra tiyín ẹ̀ tún lè rí wò lórí YouTube ẹ̀ click sórí Ajikiolu TV kẹ́rìíran wò. àwọn ọkùnrin la ní ká fi wọ̀ sílùú ẹ̀yin obìnrin ẹ̀yin lẹ́ẹ̀ gbọ́dọ̀ fi lọ wá àjọba lẹ́yìn lérí ni you are stupid èmi ò fẹ́ rẹ bí wọ́n lọ fẹ́ mi ọ̀gbù ìbájọ́ fẹ́ ra wa ni. bọ́ọ̀ bá ti fẹ́ ń tọ́ da ìwọ nìkan kó o ní bẹ́ẹ̀ náà làwọn ọkùnrin bàbá fẹ́yàwó tó da àfitọ́rọ̀ bàbá wa sọ àwa nìkan ká ní. amójú kúrò ló fẹ́ o Ṣẹ́gbọ́n. ẹni fẹ́ gba jùmọ̀ lọkùnrin amójú kúrò ló fẹ́. ṣe é gbọ́ báyìí òun náà kó ta yìí níbi reception wọ́n ní wedding reception àwọn èèyàn sọ di naked competition.
sẹ́nìkan ṣe bọ́lọ́hún ọba nìkan ló tọ́ sí. ẹni tọ́lọ́hún bá fẹ́ sọnù ló ṣe kọ́kọ́ ń bà ló ń gbéraga. ẹ̀dá tó ń ṣe gbéraga ó fira ẹ̀wọ̀ ọlọ́run ni. bíbúrìyàwó tọ́ sẹ́nìkan ṣe bọ́lọ́hún nìkan ló tọ́ sí. ẹni tọ́lọ́hún bá fẹ́ sọnù ló ṣe kọ́kọ́ ń bà tó ń gbéraga. ẹ̀dá tó ń ṣe gbéraga tó ń ṣe kọ́ńkínná tó tún ṣe kọ́ńtàdígbọ́n ẹni tó ń ṣe gbéraga ó ń fira ẹ̀wọ̀ ọlọ́run ni. kíbúrìyàwó tọ́ sẹ́nìkan ṣe fọlọ́run nìkan ló tọ́ sí. ẹni tọ́lọ́run bá fẹ́ sọnù ló ń ṣe kọ́kọ́ ń bà tó ń gbéraga. ẹ̀dá tó ń ṣe gbéraga ó fira ẹ̀wọ̀ ọlọ́run. bíbúrìyàwó tọ́ kan ṣe bọ́lọ́hún ọba nìkan ló tọ́ sí. ẹni tọ́lọ́hún bá fẹ́ sọnù ló ṣe kọ́kọ́ ń bà ló ń gbéraga. ẹ̀dá tó ń ṣe gbéraga ó fira ẹ̀wọ̀ ọlọ́run ni. bíbúrìyàwó tọ́ sẹ́nìkan ṣe bọ́lọ́hún nìkan ló tọ́ sí. ẹni tọ́lọ́hún bá fẹ́ sọnù ló ṣe kọ́kọ́ ń bà tó ń gbéraga. ẹ̀dá tó ń ṣe gbéraga tó ń ṣe kọ́ńkínná tó tún ṣe kọ́ńtàdígbọ́n ẹni tó ń ṣe gbéraga ó ń fira ẹ̀wọ̀ ọlọ́run ni. kíbúrìyàwó tọ́ sẹ́nìkan ṣe fọlọ́run nìkan ló tọ́ sí. ẹni tọ́lọ́run bá fẹ́ sọnù ló ń ṣe kọ́kọ́ ń bà tó ń gbéraga. ẹ̀dá tó ń ṣe gbéraga ó fira ẹ̀wọ̀ ọlọ́run. bíbúrìyàwó tọ́ sẹ́nìkan ṣe fọlọ́run nìkan ló tọ́ sí. ẹni tọ́lọ́run bá fẹ́ sọnù ló ń ṣe kọ́kọ́ ń bà tó ń gbéraga. ilé ayé ilé ẹ̀kọ́ ni tọ̀gbọ́n tí mọ̀ la fi ń gbáyé. ẹni abárí tó ṣe é gbéraga tọ̀gbọ́n tí mọ̀ ló ṣàfẹ́ kú fún. kí ló ní tẹ́nìkan ò ní rí tó fi pera rẹ̀ ládé tẹ́gbẹ́ yọ. ọ̀rẹ́ mi mọ̀ dàbí àparò tó ń fẹnu ara rẹ̀ pọ́lọ́dẹ. omi tó hù kẹ́dá ó dà kékeré ni nínú tẹnìkan. ní Yorùbá fi lọ tán bọ̀ tó ń sọ̀rọ̀ pẹ̀lú òye wọn. páàkì yìí fọkàn lórí ọkọ̀. ìtumọ̀ ẹ̀ mọ́ tún lẹ́sẹsẹ. ibi títẹ̀ ẹnìkan ti bẹ̀rẹ̀ lópin ti lé bá ti tẹ̀ ní. tó bá yóò kó pánú mọ́ràn kò ń rọra tẹ̀lẹ̀ tóró yọ ni. ẹni tọ́lọ́hún bá fẹ́ sọnù ló ṣe kọ́kọ́ ń bà ló ń gbéraga. ẹ̀dá tó ń ṣe gbéraga ó fira ẹ̀wọ̀ ọlọ́run. bíbúrìyàwó tọ́ sẹ́nìkan ṣe bọ́lọ́hún nìkan ló tọ́ sí. ẹni tọ́lọ́hún bá fẹ́ sọnù ló ṣe kọ́kọ́ ń bà tó ń gbéraga. aláwọ̀ sàn kiri ní fíà ní wọ́kàn ní fíwùyún ní nẹ́sì lọ́rọ̀ tánà bí fi máa ń ṣàdúrà o. mú akáyédè gbẹ̀gbọ́n tó yẹ kó gbéraga kó gbéraga o. torí ládùrú ohun tọ́lọ́ bá ṣe fún tí ò sírú ẹ̀ láyé pẹ̀lọ́run. ó ní kàńkẹ́rẹ́ lójú ara mi kì í sì máa tóbi lójú aráyé. àfẹ́mi ẹni dáṣà yẹn ó fẹ́ sọnù bí ó kó rọ́bà ni o. ayé gbé ẹ gẹ́gẹ́ bí ẹyin ṣó mọ̀ kórè ọ̀fẹ́ ọlọ́run. ṣé nítorí ẹ ló ṣe ní lọ́kàn pé o. ọ̀rẹ́ mi wá gbọ́ ṣé nítorí ẹ ló ṣe ní lọ́kàn pé kò sálágbára kankan mọ́ níbí gan. ehoro tó ń sáré ọwọ́ ayé tó abẹ́lẹ̀ tà sí ọ̀gá tó ń yọrin ọ̀gá tó ń yan fanda. ẹni tọ́lọ́run bá fẹ́ sọnù ló ń ṣe kọ́kọ́ ń bà tó ń gbéraga. ẹ̀dá tó ń ṣe gbéraga ó fira ẹ̀wọ̀ ọlọ́run ni. bíbúrìyàwó tọ́ sẹ́nìkan ṣe bọ́lọ́hún nìkan ló tọ́ sí. ẹni tọ́lọ́hún bá fẹ́ sọnù ló ń ṣe kọ́kọ́ ń bà tó ń gbéraga. wàlẹ̀ kí búrìyà òyìn dáì wàlẹ̀ kásán tó ìsáàsì. ṣọlá tó ní lórúkọ ẹ lójú ló fi ríran ra síwájú mọ́. ó lè ta ẹbí pẹ̀lú ọ̀rẹ́ olùfẹ́ rí wọn sójú rárá mọ́. ṣùgbọ́n nígbà tọ́lẹ̀ wà níwò kọ́ tó pọ́n léwé ọ̀dọ́ wọn ṣá ló ń súré lọ tí jíjẹ mímú òfin ni a. òpònú aláìníye kání ti ẹlẹ́pà má bíyá kó wá ohun tọ́lọ́hún ó ṣe nínú àyà àwọn tó ti ròpin. pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ṣáníwá sí ẹni bàtà bá kó lọ kí bẹ́ẹ̀ ṣe. òjíṣẹ́ kan fi fọwọ́ bẹ̀ẹ̀nu kó má ní balẹ̀jọ́ àbúrú fún. kúlù ọkọ̀ wà láwọn kàrà múra. lànà bí sọ́ọ̀sì òdodo kódà bó kọ̀rọ̀ báyé ò fẹ́ ọlọ́run fẹ́. ẹ̀dá tó ń ṣe gbéraga ó fira ẹ̀wọ̀ ọlọ́run. àbùkù ló ń bá bíbúrìyàwó tọ́ sẹ́nìkan ṣe bọ́lọ́hún nìkan ló tọ́ sí. ẹni tọ́lọ́hún bá fẹ́ sọnù ló ń ṣe kọ́kọ́ ń
tán mú létí ra wọn. kárí mi pẹ̀lú gbéraga ẹni wọ́n fi ròyìn kó rọra ṣe. síbà tí ó dá ìròyìn bù ni. wọ́n sọ pé èèyàn jọra ẹ̀ lójú. aṣọ síwájú tẹ bá ń bá wa lọ. ìpele ààyè ilé ẹ̀kọ́ ni. lára ẹ̀kọ́ tó yẹ ká mọ̀ lò tá a ti gba ayé òfin nínira. ayé lè júwe onígbéraga pẹ̀lú ohun tó fi ń wíjà. wọ́n ní lágbájá bàjẹ́ ọ̀rọ̀ àmọ́ sọ̀rọ̀ bí pòun ló dání. a kì í sọ̀rọ̀ bí pé ajọ́ lọ́run sọmọ èèyàn tàjọ jábàrà. ẹni tó lọ́run bá fẹ́ sọnù ló ṣe kókó ń bà ló ń gbéraga. ẹ̀dá tó ń ṣe gbéraga ó fira ẹ̀wọ̀ ọlọ́run ní kíkúrìyàwó tó sẹ́nìkan ẹni tọ́lọ́run bá fẹ́ sọnù ló ń ṣe kókó ń bà tó ń gbéraga. aláyẹ̀wò aláìlérò tó ń fi pákéjì lò ṣẹ̀mí ayé ẹni tó ń parọ́ ohun tí ò ní ìyá méjì ló fi ń jẹra. àwọn òbí rẹ̀ ń bẹ̀ lábúlé tí wọ́n ń dá kó gbìgbàdógún ṣú ó sì ń sọ wípé Canada náà wà wọ́n ṣẹ̀ṣẹ̀ dé láti London ni. ọjọ́ táṣìírí bá tún ti rọ́bà já ìtìjú òní jẹ́ orin mọ́ ní pópó láàrin ọ̀rẹ́ àtàwọn alájọṣe. wọ́n pàkí mọ́tò sójú títì ó dúró níbẹ̀ ó fi ń gara ó fẹ́ gba nọ́mbà ọlọ́mọge láìmọ̀ pẹ́ ni ó fẹ́ gba nọ́mbà ẹ̀ òun ló ní mọ́tò tó fi ń fọ́. kí ni gbéraga ohun tí ó tó tóun kúrọ́ jalè kó ti tóra wọn. ó ti tóra wọn kódà ó tún ti lẹ́yìn ẹni tọ́lọ́hún bá fẹ́ sọnù ló ń ṣe kọ́kọ́ ń bá tó ń gbéraga. ẹ̀dá tó ń ṣe gbéraga ó fira ẹ̀wọ̀ ọlọ́run ní kíkúrìyàwó tó sẹ́nìkan ṣùgbọ́n lọ́hùn nìkan ló tọ́ sí ẹni tọ́lọ́hún bá fẹ́ sọnù ló ń ṣe kọ́kọ́ ń bá tó ń gbéraga. irú ẹ̀ ó yẹ ní àwọ̀ rere bẹ́ẹ̀ ni wọ́n lábúrò ó yẹ bá wọn wí. obìnrin tó ń já ṣubú kalẹ̀ wọ́n ti dá wọn mọ̀ nílé ọlọ́ọ̀kà bó ṣe lé ẹlẹ́bà o bẹ́ẹ̀ rí wọn níta ìgara ni. a ní ẹ̀wọ̀ mi kì í ṣólóṣì ilé mẹ́fà máa ni mo ti kọ́. ìkan ní Lẹ́kì ìkan lágbàdo mẹ́rin tó kún ń bẹ ní Kòròdú. ẹni tó parọ́ fún wẹ́lì kan lọ àṣà àdúgbò arábìnrin ó sáwọlé lọ ó tilẹ̀kùn mọ́rí pé rántí já. jẹ́wọ́ bí tọ́lọ́hún ṣàánú ẹ̀ mọ́ ẹni Ọlọ́run bá fẹ́ sọnù ló ṣe kọ̀ọ̀kan ń bà tó ń gbéraga. ẹ̀dá tó ń ṣe gbéraga ó fira ẹ̀wọ̀ ọlọ́run ní kíkúrìyàwó tó sẹ́nìkan ṣùgbọ́n lọ́hùn ló tọ́ sí ẹni tọ́lọ́hún bá fẹ́ sọnù ló ń ṣe kọ́kọ́ ń bà tó ń gbéraga. ọ̀rẹ́ mi wo bí mọ́ jẹ́ ń tan ẹ̀ oko òparun ló ń kọ lẹ́tà sí. ṣé torí pé o ti kàwé ọ̀làjú o lè sọ Gẹ̀ẹ́sì lójú oorun ló fi ń ta àpá sọ́wọ́n òbí ẹ̀. bó bá ṣẹ̀wọ̀n wọn ò lè bá ẹ wí wọn ò tẹ́rù ẹni tán lè fẹjọ́ sùn bí jádàwọ̀ àtẹnìkan pọ̀ níta. ó ń dúnkòokò mọ́ àwọn òbí ẹ̀ torí wọn ló ń fún wọn ní jíjẹ bí wọn òbí ẹ ṣe wá kàwé. dáhùn tó dá ọmọ àṣà irú lìwálìdè ní sálàfà lọ́rọ̀ ànábì mi ìmọ̀ṣẹ́ rere sóbì ẹ̀. ẹ̀sán ni ó sì lóore gan ẹni tọ́lọ́hún bá fẹ́ sọnù ló ṣe kọ́ńkọ́ń bá ló ń gbéraga. ẹ̀dá tó ń ṣe gbéraga ó fira ẹ̀wọ̀ ọlọ́run ní kíkúrìyàwó tó sẹ́nìkan ṣùgbọ́n lọ́hùn nìkan ló tọ́ sí ẹni tọ́lọ́hún bá fẹ́ sọnù ló ń ṣe kọ́kọ́ ń bà tó ń gbéraga. ọ̀rẹ́ mi má fojú kéré ẹnìkan kò sẹ́ni tí ò nípò lọ́dọ̀ Ọlọ́run ẹni tí wọ́n ń rí tòrò kó kéré ó lè jákàbà oríire fún ẹ. pèmí lẹ́nìyàn kí n ní kò sírú ẹ lòwe Yorùbá ẹ kú ọgbọ́n o. ìgbà tá fi rí kà ló yẹ ká fi san àbí ta ni ọmọ pàbùkù ó dáa. irú mi sì wọn kájọ máa rìn pọ̀ wọn kéré sí mi nílé ayé yìí kọ́. bínú ọba gbà ńlá yóò nígbà onígbéraga ẹ máa tẹ̀sán ṣe. lẹ́ra rẹ nílẹ̀ kọ́ láwọn gbé ẹ ga àbí kí ló gbé tó ń gbé kèké fún. ìgbéraga yìí ló sọ ẹ̀ dàṣọ tó fi rẹ́ nìyẹn bá ẹ kẹgbẹ́ mọ́. ronú sọ̀rọ̀ mi kò í wá padà ọlọ́wọ́n ọba nìkan ló ní gbéraga. ẹ̀dá tó ń ṣe gbéraga ó fira ẹ̀wọ̀ ọlọ́run ní kíkúrìyàwó tó sẹ́nìkan ṣùgbọ́n lọ́hùn nìkan ló tọ́ sí ẹni tọ́lọ́hún bá fẹ́ sọnù ló ń ṣe kọ́kọ́ ń bà tó ń gbéraga. májú pàpọ̀ èyí mọ́ pé wọ́n ní kí a máa sọ pọ́lọ̀ ni ẹni wọ́n pa sáyé ni wọ́n wà ọkọ̀ kẹrù wọn kọ́ balẹ̀ wọn lọ. ilé ayé àlòṣẹ́kù ni bàṣẹ ńlá ṣọkù fọmọlẹ́yìn wa. ẹnì kankan ò lè lo láàyè gbó ta ló ní tán òun báwo ló ṣe jẹ́. sẹ́ríkì gómà sàmánì gómà bàbá ẹ nípàlẹ̀ kẹta òun dá ikú tí mo lọ. pẹ̀lú gbogbo dúkìá tó ní ìjà lára wọn. ọlọ́run tóbi ó jọba ẹ lọ kábíyọ̀ ò sí ọlọ́run mi. ìwọ lọ́ba mọ́tòmọ́tò yá mọ́líkà kí ìbúrìyà. ẹ̀dá tó ń ṣe gbéraga ó fira ẹ̀wọ̀ ọlọ́run ní kíkúrìyàwó tó sẹ́nìkan ṣùgbọ́n lọ́hùn nìkan ló tọ́ sí ẹni tọ́lọ́hún bá fẹ́ sọnù ló ń ṣe kọ́kọ́ ń bà tó ń gbéraga.
Fẹlá o. ẹ bá mi pé tó ti wá mọ ohun tọ́lá rẹ̀ fẹ́ sọ ni. tó fi ń jó. èèyàn ò lè sọ ọlọ́run ló lè sọ ká ṣe jẹ́jẹ́. ọ̀la ẹ̀dá ó ṣókùnkùn gan kò sẹ́ni tó yé. àwọn yẹ̀pẹ̀ tó ń wó sábì gan òjijì náà rí. lẹ́yìn ọlọ́run tó dáyé pẹ̀lú ọ̀hún òun nìkan ló yé. ọ̀rẹ́ nìkan pín láǹtàfà orin lọ́fẹ̀yàn tó lọ́gbọ́n. bádìyẹ òkú ó lè padà wáyé ìjọlọ́mọ láyé. ojú ọ̀nà kò ì dá o ẹ sọ pé kó tó tànà ṣọdẹ ti dáná. ẹni tó ròní tó ń yọ tó ń Fẹlá. ẹ bá mi pé tó ti wá mọ ohun tọ́lá rẹ̀ á sọ ni. tó fi ń jó. èèyàn ò lè sọ ọlọ́run ló lè sọ. ká ṣe jẹ́jẹ́. Jai olówó ẹbí wa ọlọ́lá ẹbí wa olówó ẹbí wa ẹrú yín ṣọ̀wọ́n ẹ̀wọ̀n bí ojú fa ikú tí ó pa yín bó kọlá tún kọlá kárí yín pẹ́ títálíkà tó sọ̀rùn ẹ̀ polówó onítorí a ti jẹ́ wípé olówó yẹn ń tọ́jú ẹ̀ gan lójoojúmọ́ làwọn Yorùbá fi máa ń dá sàfọ̀n ẹ̀ pé kí ni wọ́n wí olówó má jálùkò tó tóró ń wúlò ní má jásí gegele àlà ojú olówó tó láhùn tí kò lè fi tọrẹ ibi yóò wẹ́ ó jásí lèrò táàrí kàsí ìjàmbá ń sá ẹni tó ròní tó ń yọ tó ń Fẹlá ẹ bá mi pé ṣó ti wá mọ tọ́lá ẹ̀ á sọ ní tó fi ń jó. èèyàn ò lè sọ ọlọ́run ló lè sọ. ká ṣe jẹ́jẹ́. ìfẹ́ sáyẹ́dì máa sọ tèmi o ọ̀pọ̀ orúkọ lálẹ́ bá lọ́hùn jẹ́ tó dá létí ṣùgbọ́n ṣáání láti fi àdùn sí ìyẹn láfikún kò sani tó lè bá lọ́hùn jẹ́ àlá kó tún bá gbá yẹn gbogbo mọ́lòní tó ń ṣe bí ọlọ́run ìyẹn jẹ́ ṣe jẹ́jẹ́ agbọ́pọ̀ òró ní kí ló wà wọ́n gan tọ́lá fẹ́ wí ìwọ tó nípò tó wá ń dá ṣàpé àwa ni onímọ̀ tó ń gara ṣe táàlì gan la ó fi ọwé alágbára tó ń sọ wípé kò sẹ́ẹ̀lì kan tó máa tó dún táwa bá ti ń dún rántí aláwọ̀ tó ga jù tó dún kò tó dún ẹni tó ròní tó ń yọ tó ń Fẹlá. ẹ bá mi pé tó ti wá mọ tọ́lá ẹ̀ á sọ ni tó fi ń jó. èèyàn ò lè sọ ọlọ́run ló lè sọ. ká ṣe jẹ́jẹ́. ìrànlọ́gbọ̀n kan kì í ronú èní fúngbà pípẹ́. ọlọ́dẹ̀dẹ̀ náà wọ́n máa ń rò kọ́lá tó dé. kò ṣàìjẹ́ bẹ́ẹ̀ mú ọmọ tó gbọ́n jù sọ nípa ọ̀la gan. nígbà tó ń jagun kí síláàmù lé lọ́jọ́ ọ̀la ní. ọ̀la ọ̀hún rè tí mú ọmọ sọ ṣẹ́rẹ́sì tó mú wa. akíbẹ́tùlì háìrì ló máa jẹ́ la ṣe ń dúpẹ́. ibi tí wọ́n bá ti dárúkọ Fáráò pẹ̀lú Mùsá. ẹnìkan agbègbè kan gbàdúrà ní ọ̀la wọn ní. odò tí òkun lè ní dárí lẹ̀ tàwa yín mú. ó lè di lọ́la kókó àkún fàyà ṣètò rere. ẹni tó rẹ̀ ní tó ń yọ tó ń Fẹlá. ẹ bá mi pé tó ti wá mọ ohun tọ́jọ́ ọ̀la ń sọ ni. tó fi ń jó. èèyàn ò lè sọ ọlọ́run ló lè sọ. ká ṣe jẹ́jẹ́. ọ̀rẹ́ wa tẹ́lẹ̀ jẹ́jẹ́ torí lẹ́ máa ń yọyàn kó rọra ṣe bí o sì tèmi lámọ̀ yíyan nílé jẹ́ ni máa wí bẹ́ẹ̀. olówó kárí mi ọlọ́nkẹ́ wọn ni kò gẹ̀ wọ́n rárá torí gbogbo ayé ló máa gbọ́rọ̀ yín tó bá fún ẹ lówó. ọ̀rẹ́ wa ṣe wọn bá tó bá lè ṣe nítorí pé ọwọ́ afúnni lókè lókè ní ló máa ń gbé. tẹ́nìkan bá dọ́lọ́lá lára rẹ̀ sóbùrú ṣá èyí abáṣe lónìí láàárọ̀ yìí ó bọ́lá abádé ẹni tó rò ní o tó ń yọ tó ń Fẹlá. ẹ bá mi pé ṣó ti mọ ohun tọ́jọ́ láòsàn ni tó fi ń jó. èèyàn ò lè sọ ọlọ́run ló lè sọ. ká ṣe jẹ́jẹ́. ìwọ onílé tó fara ní tẹ́nàtì àyálégbé ṣọ́gbọ́n rí ẹ tàbágàrà rẹ ló fi kọ́lé ilé ẹ̀yọ̀ kan ni wọ́n kọ́ tí wọ́n yọ tó ṣe jẹ́jẹ́ ọ̀pọ̀ ló kọ́lé tí kò ló ń kà kò níye rárá abẹ́ òrẹ́ ní tí láàrin lọ́dún lè jáde nílé tójó òun ló padà wá rálé ọ̀hún pẹ̀lú owó ńlá ọ̀pọ̀lọpọ̀ àgọ́ ló dá ẹ láàmú ìwọ lọ́lá tó ń fọlá tó ní láìní kejì rẹ̀ àbọ̀ rẹ̀ lójú ẹni tó rò ní tó ń yọ tó ń Fẹlá. ẹ bá mi pé tó ti mú tọ́lá ẹ̀ á sọ ní tó fi ń jó. ló lè sọ ọlọ́run ló lè sọ. ká ṣe jẹ́jẹ́. ẹni tó rò ní tó ń yọ tó ń Fẹlá. ẹ bá mi pé tó ti mú tọ́lá ẹ̀ ó sọ
ọlọ́run dákun làmí o má jẹ́ ń kó sí páńpẹ́ wọn bọ́tà ń gbógun bọ́tà ń dìtẹ̀ gbémi borí ètè wọn. ọlọ́run dákun làmí o má jẹ́ ń kó sí páńpẹ́ wọn bọ́tà ń gbógun bọ́tà ń dìtẹ̀ gbémi borí ètè wọn. ọlọ́run dákun làmí o làmí ọlọ́run dákun làmí o mama jẹ́ ń kó sí páńpẹ́ wọn bọ́tà ń gbógun bọ́tà ń dìtẹ̀ bọ́tà bá ń halẹ̀ gbẹ̀mí borí ètè gbogbo wọn. ọlọ́run dákun làmí o má jẹ́ ń kó sí páńpẹ́ wọn bọ́tà ń gbógun bọ́tà ń dìtẹ̀ gbẹ̀mí borí ètè wọn. ẹ̀rù ayé ìbà mi o ẹ̀rù ayé ìbà mi ó má mọ̀ kọjá ń ta lérò lọ ogun láyé jẹ́ dáláwá ayé tí oníjagun ṣùgbọ́n kò jọjú mọ́ òwe Yorùbá lèmi ó tẹ̀lé ẹni fẹ̀jẹ̀ ń gbọ́ngbọ́n àtìlẹ̀kùn gbọ́ngbọ́n lé kúrìyá nílé mi àlò tí má fi borí ètè wọn. ọlọ́run dákun làmí o ọlọ́run má jẹ́ ń kó sí páńpẹ́ wọn bọ́tà ń gbógun bọ́tà ń dìtẹ̀ gbẹ̀mí borí ètè wọn. ọlọ́run ìwà ló la anábìínú àwọn nínú ètè ọlọ́tẹ̀ ọjọ́ sí fífìrí ọ̀nà ṣe lágbára tó mú sábọ́ nínú ètè ẹ̀ o. ọlọ́run dákun làmí o làmí o lọ́wọ́ ètè ọ̀tá lé lọ́wọ́ ètè ọ̀tá òde àti gbogbo ìkà pátápátá láìlà ìlànà ṣùgbọ́n wà lẹ́ka ìní kùntùn mìíràn sọ́ọ́lì mìíràn mi. ọlọ́run dákun làmí o má jẹ́ ń kó sí páńpẹ́ wọn bọ́tà ń gbógun bọ́tà ń dìtẹ̀ gbẹ̀mí borí ètè wọn. ìbílẹ̀ là ń ṣe ní gbé ṣe bẹ́ẹ̀ kúlé lọ́tà wà o. ayé lónìí kí wọ́n rí ni kọ́rí ni kọ́ ta kí ni kọ́ béèrè pé kí láwọn jẹ bó tilẹ̀ jẹ́ pé kò dénú wọn o. bó tilẹ̀ jẹ́ pé kò dénú wọn kókú láàrọ̀ sí ẹ ìlú yìí ara èbúrú gbogbo àbúrú táàrọ̀ sí ẹ ìyẹn kọ́ padà sórí wọn sọ pé wà iná júdà náà làwọn mú ìgà lè mú náà. ọlọ́run dákun làmí o má jẹ́ ń kó sí páńpẹ́ wọn bọ́tà ń gbógun bọ́tà ń dìtẹ̀ gbẹ̀mí borí ètè wọn. ọ̀tá mi jòkó wọ́n ń retí ọ̀tá mi jòkó wọ́n ń retí ọjọ́ tí wọ́n kéde ikú mi wọ́n gbàgbé ọlọ́run tí kò ní kú ó ń bẹ lẹ́yìn mi gbọ́ngbọ́n ọlọ́ọ̀lọ́hùn mi tí mo ní agbẹ́mi lékè ẹni bí gbogbo ẹni fẹ́hùn kú ló máa kú gbogbo ẹni fẹ́hùn ló máa hùn àrùn ò sí nínú ìpín mi àlàáfíà ń tèmi lọ́jọ́ gbogbo tòmúbùkù mú òmùyùn fún gbogbo ọ̀tá mi. ọlọ́run dákun làmí o ọlọ́run wà má jẹ́ ń kó sí páńpẹ́ wọn bọ́tà ń gbógun bọ́tà ń dìtẹ̀ gbẹ̀mí borí ètè wọn. ọ̀rẹ́ mi má sùn lásùn jù máa fura ẹnìkan ò ṣe gbára lé mọ́ tó kọjá ọlọ́run ọba bí wọ́n ṣe ń sáré àtìlà lọ́sàn-án lówùrọ̀ pẹ̀lú òru o lọ́tà ò fẹ́ kó jásìrè ọ̀rọ̀ dọ̀rọ̀ àfọwọ́fọ́ná tí ò lè dúró kó gbẹ́jọ́ eré méjì ló yẹ kó sá kó o sì má jẹ́ kíkan pàkan lára tó bá ń sáré àtìlà kó o tún máa sá àtọ̀tá ẹ̀ mọ́ yá jẹ́mi alẹ́ àdáyé jáì kọ́dé kálákùkùn bìjà ìmọ̀ ń sàtà ẹni. ọlọ́run dákun làmí o má jẹ́ ń kó sí páńpẹ́ wọn bọ́tà ń gbógun bọ́tà ń dìtẹ̀ gbẹ̀mí borí ètè wọn. ta ló fi náà sọ̀rọ̀ lẹ́sùn ṣé kò mọ̀ ogun láì ní o èmi ò ṣe ká fẹ́lì kan kò pé kọ́ máa ṣe bí fún ni bí lékelèké ṣe funfun tó gbẹ̀lánú ò dúdú jù wọn lọ má jẹ́ kí wọ́n gbé ẹ mọ́ra o àgbémọ́ra wọn pọ̀ má jẹ́ kí wọ́n gbé ẹ mọ́ra ẹ̀rín ní ọjà mọ̀ wá wọn àti kọjá àgbémọ́ra wọ́n ti lè ń kàbúrú tó gbẹ̀mí sókè mo yẹrí mi bó tilẹ̀ ń kàbúrò tó ọbọ̀ lọ́hùn má jẹ́ kó bá mi tán fásitẹ̀ kí kúlù ṣàyìn bí láìlá ìlànà mi. ọlọ́run dákun làmí o má jẹ́ ń kó sí páńpẹ́ wọn bọ́tà ń gbógun bọ́tà ń dìtẹ̀ gbẹ̀mí borí ètè wọn. ọlọ́run ló yàn mí iṣẹ́ àwòṣí fìlà mọ̀ iná òjò orin ló fẹ́ rọ̀ ọlọ́gbọ́n ló lè sú káforin ṣe kìlọ̀ kẹ́lẹ́gàn yípadà kúrò ní ibi ìṣìná kọ́lá rọ́ṣúlù láì oníṣẹ́ ńlá sọ pé ó ní àlè àṣàdù àwọn àpẹ̀gàn yẹn takùlù lé àṣàdọ́tì tàmọ́ takùlù lọ́rọ̀ ilé àtọ́bí oníṣẹ́ rẹ̀ gan pípa wẹ́rẹ́wẹ́rẹ́ ló ń jẹ iṣẹ́ rẹ̀ ẹ̀dá bíná ṣe ń jẹ́gi sóríwọ́ tó ń pẹ̀gàn kò yẹ òbínú rárá. ó ti jáde wìtìwìtì
wìtìwìtì ló ń tà. Marketed and distributed by Ajikiolu Music and Films. First floor Green Complex. Òkè Sokore ní àórí omi Sokore roundabout. Telephone 08032233433. Ó ti jáde ẹ̀ tètè lọ́ra tiyín. Ẹ tún lè rí wò lórí YouTube. Ẹ click sórí Ajikiolu TV kẹ́rìíran wò. Tí kẹ́gbẹ́ lu àánú bá ń bẹ láyé ẹ̀dá dandan ní pọ́pẹ́gàn ẹ̀. Happiness lára wáyé. Àwáyé. Tó bá ń dára fún ẹ, ọmọ ìyá abẹ́nú. Ẹni ńlá ló ṣe ńlá. Ọjọ́ lọ́jọ́ tó ló yà rẹ̀ mú bá ń gbóyè ọmọ ìyá ẹlẹ́bà. Aláṣẹ àtolúdarí iléeṣẹ́ Ajikiolu Music and Films ṣayẹyẹ ọjọ́ ìbí ẹ̀. Ó lárinrin. Ọjọ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ la fi ṣe. 3 days program ni. Gbogbo olóko ọ̀tọ̀kùlù jàǹkànjàǹkàn ló péjú gbèsè síbẹ̀. Fadilatu Sheikh Buhari ọmọ Musa Ajikobi wa ló ṣe wá sí. ìwọ obìnrin lọ tẹríba fọ́kọ rẹ ntọ́ bá mọ̀ nípa ọkọ rẹ má yí pọ̀ mọ́ kọ́mọ rẹ ó lè jẹ́ èèyàn. A tún gbọ́ wá sí ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu oníwàásí àgbáyé ni. Fadilatu Sheikh Yakubu Salawudeen Mọ́lẹ́sìn Àlẹ́ Àkíkí Àgbọ̀yé 1. obìnrin ibú tí èé gbọ́ràn sọkọ lẹ́nu. obìnrin ibú tí ń jàǹbá àmọ́nà ọkọ ẹ̀. obìnrin ibú tó yẹ pé ọkọ rẹ̀ nìkan ló fẹ́ kò fẹ́ bí. obìnrin rẹ̀ lèèyàn lè fẹ́ tí ó fi ṣe foundation ayé ẹ̀ táyé àfi balance. wọn kì í rọjú fóbìnrin tí ò dáa torí pé tí wọn bá rọjú fẹ́ nǹkan mẹ́ta ni ó bàjẹ́ nú ayé ẹ̀. ìyẹn dáa ló jẹ́ kẹ́niyẹn náà dáa tí ìpìlẹ̀ bá ti bàjẹ́ ẹ tuntun ò ní dáa. A tún wọ́n kan sí lẹ́nu Buhari ọmọ Musa. ìyẹ́ méjì ní bẹ fún gbogbo wa yìí o ò lè rí gíga o ò lè rí yìí o ò lè rápọ̀nlé o ò lè máa bọ̀ kílì ọmọ ọ̀rọ̀. bàbá ní sàdúà fún ìyá njọ́ náà ìyẹlẹ́bà mo tẹ́ o sì tẹ̀ ìyẹlẹ́bà òórìn nǹkan o sì ń pòórí ìyẹlẹ́bà ọmọ nǹkan o sì ń pọ̀ mọ́ ìyẹlẹ́bà ọ jẹun ọmọ lójú ayé báyìí ó ì tún jẹ lẹ́yìn ń jẹ lẹ́yìn ní sàbí ọjẹ lẹ́yìn. Àṣìfẹ́ obìnrin làkọlé wá sí tó sọ kalẹ̀ lọ́jọ́ náà. A tún gbọ́ kan sí lẹ́nu Sheikh Yakubu Salawudeen Mọ́lẹ́sìn Àlẹ́ Àkíkí Àgbọ̀yé 1. ọkọ ní tí ó bàjẹ́ nínú ayé ẹni tí ò bá róbìnrin fẹ́ láyé ẹ̀ ṣẹ́ni níjọ́ tí àwọn tí wọ́n jọ bẹ̀rẹ̀ ìgbésí ayé tó bá débi tí wọ́n lọ tí wọ́n ń sinmi yóò sì wà lórí ìrìn àkọ́kọ́ nu ni. ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé ẹ̀yìn rẹ̀ ó bàjẹ́ torí gbogbo ọkùnrin tó bá ti fóbìnrin tí ò dáa obìnrin tí ò dáa yẹn ló máa bí ọmọ tó fẹ́ ṣẹ̀yìn rẹ̀ dèdí àwọ̀ bóun ṣe rí yẹn lọmọ tí ó bí ó ṣe rí. Ó wá yá o. Ajíṣẹ́fì wà láwọn Adékúnlé bàbá oko. Agbára orin èdè bàbá èdè gbé sókè. tó fẹ́lẹ́ ẹ bá sọ fún wọn wọ́n á sáré gan. èrè lẹ́sẹ̀ wọn èrè. Ẹ ò tí ì gbọ́ nǹkan kan tún gbà. ẹni bínú àlà ó tanra ẹ̀jẹ̀ ni kókó nìkan òun ó kọ́ lọ́hùn ọ̀wọ́ àríbánijẹ́ ẹ̀kọ́ wa ò kú yẹ wọn rárá. Ẹ wo ọdún sídà àti VCD yìí kọjá fẹnuròyìn. Oríyọmí ẹni tí ò ní ogún. Sárídọ̀tù èrè àsálàtù àti ṣẹ̀fíwàlà ó pàtó rẹpẹtẹ níbẹ̀. Birthday Mr. March 5 Chief Aremu Bangboye Chairman Ajikiolu Music and Films pẹ̀lú Remembrance àti wàásìtà pàkọ́lé ẹni àṣìfẹ́ obìnrin. Ó ti jáde wìtìwìtì ló ń tà. Marketed and distributed by Ajikiolu Music and Films. First floor Green Complex Òkè Sokore ní àórí omi Sokore roundabout. Telephone 08032233433. Ó ti jáde ẹ̀ tètè lọ́ra tiyín. Ẹ tún lè rí wò lórí YouTube. Ẹ click sórí Ajikiolu TV kẹ́rìíran wò. àwọn ọkùnrin la ní ká fi wọ̀ sílùú ẹ̀yin obìnrin ẹ̀yin lẹ́yìn gbọ́dọ̀ fi lọ wá àjọba lẹ́yìn lérí ni you are stupid èmi ò fẹ́ rẹ bó lọ fẹ́ mi ọ̀wù èmi àjọ fẹ́ ra wa ni. bọ́ bá ti fẹ́ ń tọ́ da ìwọ nìkan kó o ní bẹ́ẹ̀ náà làwọn ọkùnrin bá bá fẹ́ ìyàwó tó da àfitọ́rọ̀ ń bá bá wa sọ àwa nìkan ká ní. amójú kúrò ló fẹ́ o Ṣẹ́gbọ́n. ẹni fẹ́ gba jùmọ̀ lọkùnrin amójú kúrò ló fẹ́. ṣe é gbọ́ báyìí òun náà kó ta yìí níbi reception wọ́n ní wedding reception àwọn èèyàn sọ di naked competition. àròpé ò sí fẹ́ni tí ó ikú láyé fírèsí ẹ̀dá bá mú gbìyànjú dání ibi ayé ti rò pé kó sọnà láti kọjá o ìṣe lọ́nà àti tójú àwa tààrọ̀ nípín. àròpé ò sí fẹ́ni tí ó ikú láyé àfẹ́ni tí ó ikú fírèsí láyé ẹ̀dá bá mú gbìyànjú tó bá mú gbìyànjú ibi ayé ti dání rò pé kó sọnà láti àgbẹ̀ kò sọnà láti kọjá o. olùwà wa tààrọ̀ nípín. àròpé ò sí fẹ́ni tí ó ikú
gbìyànjú dání ibi ayé ti rò pé kò gbọ̀nà láti kọjá o níṣẹ́ lọ́nà àti tọ́jú àwàdàrò ní kí jẹ́jẹ́. àròpin òsì fẹ́ni tí ó kú láyé. kò sí o. ilé tí ẹ̀dá bá mú gbìyànjú bó bá mú gbìyànjú dání. ibi ayé ti rò pé kò sọ̀nà láti kọjá o. lọ́nà àti olúwa wà dárò ní kí. àròpin òsì fẹ́ni tí ó kú láyé. ilé tí ẹ̀dá bá mú gbìyànjú dání. ibi ayé ti rò pé kò sọ̀nà láti kọjá níṣẹ́ lọ́nà àti ojú àwàdàrò ní pín. àròpin òsì fẹ́ni tí ó kú láyé. ilé tí ẹ̀dá bá mú olórin gbìyànjú dání. àgbàdo mo gbẹdẹ o. ibi ayé ti rò pé kò sọ̀nà láti kọjá o. lọ́nà àti olúwa wà dárò ní kí. ìyànjú dára kí la ó fò níyànjú wé káfíwé omi takọ sínú kòròbá á padà kún bẹ́ni tí ń pọn mi ò sí mi ṣèbí gbìyànjú ló mọ̀ mú ní bẹ́ẹ̀gbẹ́ pé mi ò fẹ́ wá ayé àtàn á tẹra mọ́ iṣẹ́ ni ibi ayé ti rò pé kò sọnà láti kọjá o fi ṣe lọ́nà àṣì tójú wá wà taro ní pín alájà mẹ́rù náà àròpin òsì fún mi ilé tí ẹ̀dá bá mú gbìyànjú àtọ́ bá mú gbìyànjú ibi ayé ti rò pé kò ìyanu sọ̀nà ibi ayé ti rò pé kò sọnà láti kọjá o. olúwa wà dárò ní kí. ọ̀rẹ́ mi má rọra rẹ pin pọ́tí jẹyàn rẹ̀ á nira ní lọ́gàn pé wá báwọn là láyé gbígbà bàǹgbà bí bọ́ọ̀lù orí pápá oníkóòtànù àdúrà ni kò múra sí o ìsáàdọ̀ kàrí skul ìyá ọmọ fàṣí ìlàgàdì lọ́rọ̀ lọ́gbọ́n tó ní balẹ̀ mọ́ ẹ sí gbogbo nǹkan pọ́nà jọjọ nígbàgbọ́ wípé ọlọ́mbà wá dára. àròpin òsì fẹ́ni tí ó kú kò láyé. sí o. ilé tí ẹ̀dá bá mú gbìyànjú tó bá mú gbìyànjú ibi dára ayé ti rò pé kò sọ̀nà láti kọjá o. kọjá o. lọ́nà àti lójú olúwa wà àwàdà dárò ní kí. mọ̀lẹ́ni ìdábì ní kọjá yín ẹ̀nà kọ́ kádàrà mú tí o bá kádàrà o ẹlẹ́bọ̀lì kèfèrí la ó fi wé fómi àjọ o tó lè hùn kẹjà orí kí máa ń ṣe wọ́n làkọ́kọ́ tó máa rí ṣe bárò kan ló fẹ́ kún àsùn ìdá bóni tí ẹ pọ̀ gbìyànjú rìn síwájú bóni tí ẹ pọ̀ ọmọ rìn síwájú fọ́nrán pé èèyàn tó burú ju tìyẹn kan lọ lọ́jẹ́ níwẹ̀ yìí má ṣe bá wọn wò wájú. àròpin òsì fẹ́ni tí ó kò kú sí o kò sí láyé. o ilé tí ẹ̀dá bá mú onílé gbìyànjú tí ó máa lọ́wọ́ lọ́wọ́ ibi ayé ti rò pé kò sọ̀nà láti kọjá ṣáwọn o. lọ́lọ́run wọn máa. àti olúwa wà dárò ní kí. gbọ́kàn lọ́lọ́hún ikú tá à ń kìlá o gbọ́kàn lọ́lọ́hún ikú tá à ń kìlá bójú ọlọ́pọlọ tó bá ní làákàyè kò gbàgbé kó wá ó ń ṣiṣẹ́ wọnú ara kò gbàgbé kó wá ó ń ṣiṣẹ́ wọnú ara látàwùsù tí náà tún wà lánàá òmù ọba tí ó tó gbé ámbẹ̀lẹ̀ tó máa sùn lọ ẹkún rẹ lẹ́ni ẹ̀rín màá ní kódì lọ́la báníyàn ẹ̀dá tó bá sùn wọ̀n lọ́ba oore bọ́kàn rẹ̀ bá mọ́ lọ nírètí kórèdé tán ibi ayé ti rò pé kò sọnà láti kọjá fún ẹ ọ̀nà àṣì tó dúró àwọn àtàrò ní kí kíákíá. àròpin òsì fẹ́ni tí ó kú láyé. ilé tí ẹ̀dá bá mú gbìyànjú tó bá mú gbìyànjú ibi ayé ti rò pé kò sọ̀nà láti kọjá o. pé kò sọnà láti kọjá o. olúwa wà dárò ní kí. ọ̀rẹ́ wa nígbà lọ́rùn má ṣe bá wọn wago sáré o má fọkànjú ẹ nígbà lọ́rùn kó bàrà ẹ ìmọ̀ wọn ara bá ní ilé-ìgbé ọgbẹ́ ni lọ́rọ̀ ọlọ́gbọ́n tánibọ́sà wá òtútù olówó mú ti èmi náà yà mú kọ́ gbóná ó kì í jura wọn lọ ní nǹkan gbóná láìjọ mú ìyẹn ni Yorùbá máa ń pè ní mọ̀ wọn ara. àròpin òsì fẹ́ni tí ó kú kò láyé. sí o ilé tí ẹ̀dá bá mú má rẹ̀ nìkan gbìyànjú pín dání. tó ibi bá ayé mú ti rò gbìyànjú pé kò dání sọ̀nà láti tó kọjá bá o. mú gbìyànjú dání o. àti olúwa wà dárò ní kí. látẹ́kínà tún mí rámọ́tì láàyè pàṣẹ jákọ̀tọ̀ nínú ìkẹ́ Ọlọ́run oníbàárà lónìí ó lè dọ̀là kó lọ́wọ́ ẹ̀wọ̀n dìdírí aláìlérò gàngàn ṣú ó para rẹ̀ bọ́dí lọ́rùn ajẹ́jọ́ òrora ẹ̀pin fóun kò lè ní lárí mọ́ tọ́lápọ̀kùn sọ tó gbé májèlé jẹ́ ṣe kò ronú ní afálọ́kẹ́kìlú náà ṣe gbà tó wá kú ṣááyé ò wájà ẹ̀ mọ́ ọlọ́gbọ́n. àròpin òsì fẹ́ni tí ó kú kò láyé. sí ilé tí ẹ̀dá bá mú ìrètí ilé orí súnmọ́tà ibi ayé ti rò lọ́wọ́ pé kò sọ̀nà sáré. láti kọjá o. níbi lọ́nà àti olúwa wà dárò ní kí. ọlọ́run ibi abẹ́rú òun náà lábọ̀ mọ́. òjò tó rọ̀ ṣe wúro
Òjò tó rọ̀ sí ewúro. òun ló rẹ̀ sí ìgbé. Ọba tó ṣẹ̀dá olówó. tó ṣẹ̀dá ẹ̀dá nìkan. Ọba tó ṣèkà olówó. ó fi mí sílẹ̀ láì jẹ́. Ọlọ́run ìbí abẹ́rú. òun náà lábọ́ mọ́. Òjò tó rọ̀ sí ewúro. òun ló rẹ̀ sí ìgbé. Ọba tó ṣẹ̀dá olówó. tó ṣẹ̀dá ẹ̀dá nìkan. Ọba tó ṣèkà olówó. ó fi mí sílẹ̀ láì jẹ́. ayé ń jẹ wọn mú kẹ́mi náà orí jẹ wọ́n wọṣọ tó dára kẹ́mi náà orí wọn wọ́n kọ́lé àkọ́gbé wọ́n tún kọ́lé àgbèrè bẹ́mi náà ṣe tèmi wọ́n tèmi lólú ọmọ nídìílé ìyá mi wọ́n tèmi lólú ọmọ nídìílé bàbá mi ọlọ́run láwùjọ ẹgbẹ́ àti láàrin ọ̀rẹ́ ọlọ́run jẹ́rùú lọ́wọ́ yọ ìbí abẹ́rú òun náà lábọ́ mọ́. òjò tó rọ̀ tẹ́wúrọ́ òun ló rẹ̀ sí ìgbé. ọba tó dá olówó tó ṣẹ̀dá ẹ̀dá nìkan. ọba tó kẹ́ olówó. ó fi mí sílẹ̀ láì jẹ́. Chai Àrẹ̀mú mo jí mo wẹ̀ mo wá ṣe tónítóní mo wọṣọ tó dára mo wọ bàtà tó dára ṣùgbọ́n bíi tí mo kù sí o aráyé ò rí ibi ẹsẹ̀ tí ń ta ni o. bámi bọ́mi tútù sí ọlọ́run ìwọ ni mo ní. má jẹ́ kó ojú mi yóò fọ́ má jẹ́ kétí mi yóò jì í. àìsàn burúkú tó ń jẹ fún jẹ ẹ̀dọ̀ yan ọlọ́run dákunjọ màmá jẹ́ kó yá lé mi. ọlọ́run fún mi lówó dákúndé mi náà lọ́la. káwọn tí wọ́n fẹ́ràn mi ó bá mi ọ̀pọ̀ láti dé. ìdí abẹ́rú òun náà lábọ́ mọ́. òjò tó rọ̀ sí ewúro. òun ló rẹ̀ sí ìgbé. ọba tó dólówó tó ló ṣẹ̀dá ẹ̀dá nìkan. ọba tó ṣèkà olówó. ó fi mí sílẹ̀ láì jẹ́. ọlọ́run ọba ojoojúmọ́ lèṣù ń fòótàn mi ṣùgbọ́n mo ní mi ò fẹ́ torí tọ́lọ́run ọba ó ń bọ̀ wá láìpẹ́ ń fẹ́ jẹ́ aráàmù ni ọba tó dá mi dákun má máa jẹ́ ó pẹ́ mọ́ dá mi lọ́lá táyé máa rí torí tó bá pẹ́ lápẹ́jù tí àbàjẹ́ ní lájẹ́jù mọ́gàjí ilé abáwọn èwe dọ́wẹ́kẹ̀ torí kò lè báwọn ṣeré bàkàrà jẹ́ lọ́wọ́ wọn ìbí abẹ́rú òun náà lábọ́ mọ́. òjò tó ra sẹ́wúrọ́ òun ló rẹ̀ sí ìgbé. ọba tó dá olówó tó ṣẹ̀dá ẹ̀dá nìkan. ọba tó ṣe kẹ́ olówó. ó fi mí sílẹ̀ láì jẹ́. ọlọ́run ìbí abẹ́rú òun náà lábọ́ mọ́. òjò tó rọ̀ tẹ́wúrọ́ òun ló rẹ̀ sí ìgbé. òjò tó rọ̀ tẹ́wúrọ́ òun ló rẹ̀ sí ìgbé. ọba tó ṣẹ̀dá olówó tó ṣẹ̀dá ẹ̀dá nìkan. ọba tó ṣìkẹ́ olówó. ó fi mí sílẹ̀ láì jẹ́. ọba tó dá mi ìbí abẹ́rú. òun náà lábọ́ mọ́. òjò tó rọ̀ sí ewúro. òun ló rẹ̀ sí ìgbé. ọba tó ṣẹ̀dá olówó tó ṣẹ̀dá ẹ̀dá nìkan. ọba tó ṣèkà olówó. ó fi mí sílẹ̀ láì jẹ́. ọlọ́run ìdí abẹ́rú òun náà lábọ́ mọ́. òjò tó ra sẹ́wúrọ́ òun ló rẹ̀ sí ìgbé. ọba tó dá olówó tó ṣẹ̀dá ẹ̀dá nìkan. ọba tó ṣe kẹ́ olówó. ó fi mí sílẹ̀ láì jẹ́. ó yá ẹ jẹ́ kí wọ́n káyì wọn o. àwọn olóore wa. wọ́n dúró tó lókìkí. ìyẹn nígbà gbogbo. ìkẹ́ ànábì mo dúpẹ́. ẹ má tún bọ̀rọ̀ wọn. alájì Ṣàmùsídíìnì Ìdòwú èèyàn rẹ̀ olólùfẹ́ mi àti ó ọkọ̀ tó kìkì ànábì ìbànújẹ́ oníkan ẹ̀ àgbéga lẹ́nu iṣẹ́ yàpẹ́lọ́jú Kàmọ́rù èèyàn sọ̀kú Kazeem òun ọyàn Kàmọ́rù dín ní ìtọ́jú Wàsíù Àgbẹ̀ni Mùtíù Ọláolúwa olówó kéré wà kí
níṣẹ́ àwòṣí fìlàmù iná òjò orin ló fẹ́ rọ̀ ọlọ́gbọ́n ló lè sú káforin ṣe kìlọ̀ kẹ́lẹ́gàn yípadà kúrò ní ibi ìṣìná kọ́lá rọ́ṣúlù láì oníṣẹ́ ńlá sọ pé ó ní àlè àṣàdùn àwọn àpẹ̀gàn yẹn takúlùlẹ̀ àṣà náà tì tàmọ́ takùlù lọ́rọ̀ ilé àtọ́bí oníṣẹ́rẹ́ ẹ̀gàn pípa wẹ́rẹ́wẹ́rẹ́ ló ń jẹ iṣẹ́ eré ẹ̀dá bíná ṣe ń jẹ́gi sóríwọ́ tó ń pẹ̀gàn kò yẹ òbínú rárá. ó ti jáde wìtìwìtì ló ń tà. marketed and distributed by Ajikiolu Music and Films first floor Green Complex Òkè Ṣokore ní àórí omi Ṣokore roundabout telephone 08032233433. ó ti jáde ẹ̀ tètè lọ́ra tiyín. ẹ tún lè rí wò lórí YouTube ẹ click sórí Ajikiolu TV kẹ́rìíran wò. ti kẹgbẹ́ lu àánú bọ́m̀bẹ̀ láyé ẹ̀dá dandan ní pọ́pẹ́gàn ẹ̀. ẹ̀fínẹ́sì lára wáyé àwáyé tó bá ń dára fún ẹ ọmọ èèyàn bínú. ẹ̀dá tó ń ṣe gbéraga ó ń fira ẹ̀wọ́ ọlọ́run ni kíbùrìyàwó tọ́ sẹ́nìkan ṣe bọ́lọ́run ọba nìkan ló tọ́ sí. ẹni tọ́lọ́run bá fẹ́ sọnù ló ṣe kọ́kọ́ ń bà ló ń gbéraga. ẹ̀dá tó ń ṣe gbéraga ó ń fira ẹ̀wọ́ ọlọ́run ni kíbùrìyàwó tọ́ sẹ́nìkan ṣe bọ́lọ́run nìkan ló tọ́ sí. ẹni tọ́lọ́run bá fẹ́ sọnù ló ń ṣe kọ́kọ́ ń bà tó ń gbéraga. ẹ̀dá tó ń ṣe gbéraga tó ń ṣe kọ́ńkínná tó tún ṣe kọ́ńtàdígbọ́n ẹni tó ń ṣe gbéraga ó ń fira ẹ̀wọ́ ọlọ́run ni kíbùrìyàwó tọ́ sẹ́nìkan ṣe fọlọ́run nìkan ló tọ́ sí. ẹni tọ́lọ́run bá fẹ́ sọnù ló ń ṣe kọ́kọ́ ń bà tó ń gbéraga.